Nation, Yoruba nation, Yoruba nation, no going back. Àwa ọmọ ilẹ̀ Yorùbá, ọba, ìjòyè, gómìnà àti ará ìlú, ètò ààbò ilẹ̀ Yorùbá ó mà mẹ́hẹ o. A fi àsìkò yìí bẹ ẹ̀yin ènìyàn wa ní ilẹ̀ Yorùbá. Ẹ má da ara sílẹ̀, ewu ń bẹ lóko lóńgẹ́ gangan fún alára ẹ̀, ewu ni. Mójútó ààbò yín kí ẹ sì mú ohun ìgbèjà sí àrọ́wọ́tó yín. Àwọn nǹkan tí ẹ lè fún sí ọ̀tá lójú kí ẹ ráyè sá mọ́ wọn lọ́wọ́. Bíi pepper spray. Ohun tí ẹ lè fi gbàgbára wọn bíi kóńdó oníṣó. Tàbí ohun tí ẹ lè fi jẹ́ kí gbogbo ará agbègbè yín mọ̀ pé ewu wà. Bí fèrè wísù tó ń dún dáadáa. Bí wọ́n bá dájú kọ ọ̀kan nínú wa. Ẹ dáwọ́ jọ gbé ìjà onítọ̀hún. Fídíò kọ́ ni ohun tí ó kàn. A kò gbọ́dọ̀ gbà wípé kí wọ́n máa pa ọmọ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá láàrin àwọn ọ̀dọ́. Ìwà tó burú jáì ni. Ẹ má rajà àwọn tí wọ́n ń fi owó wa dojú ìjà kọ wá. Ọkọ̀ Dangote ni wọ́n fi ń kó àwọn ṣẹranko ṣènìyàn yìí wọ ìlú wa. Àwa ni à ń ra símẹ́ǹtì, magí, iyọ̀ Dangote. Jẹ́ ìwà òmùgọ̀ kọ́ ni eléyìí bí? Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká yára wa ní ọgbọ́n. Ẹ̀yin èèyàn wa, ẹ yéé gba Fúlàní àsìmẹ́gáàdì mọ́, ẹ yéé fi wọ́n ṣe security mọ́, bí kulé ò pa ni torí olè pa ni. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé gbogbo ìwọlé àti ìjáde yín àti àwọn aládùúgbò yín ni wọ́n ń ṣọ́? Àwọn oníbàárà lóhùn, irọ́ ni wọ́n ń pa. Ẹ má rà tàbí jẹ màálùú wọn torí pé wọ́n ti ṣe iṣẹ́ aburú sí wọn lára. Ẹ má rà tàbí jẹ màálùú wọn, wọ́n ti ṣiṣẹ́ burúkú sí lára. Pátí tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá ti pa màálùú níbẹ̀, ẹ má ṣe bá wọn jẹ níbẹ̀ nítorí pé kí ni? Nítorí pé ó ní ewu fún gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní gbin ohun tí ẹ lè jẹ sí etí ilé yín. ọmọ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan láti lé àwọn ọ̀tá wọ̀nyí jìnnà. Ẹ má jẹ́ kán pa ilẹ̀ Yorùbá run. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má mi kàn, àwa ni yóò borí ogun wọn. Pẹ̀lú agbára Olúwa àti ìṣọ̀kan àwa pẹ̀lú. A ó ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá wọ̀nyí. Ní agbára Ọlọ́run ẹlẹ́dàá tó dá ẹ̀wà ìran Yorùbá. Gbogbo ìwọléwọ̀de yín àti ti aládùúgbò yín ni wọ́n ń ṣọ́. Ẹ fìmọ̀ ṣọ̀kan láti lé àwọn ọ̀tá wọ̀nyí jìnnà. Yoruba nation now, now, now. Yoruba nation now, now, now.